Nínú fídíò yìí ẹ jẹ́ ká bójú wo Marun, àwọn ìjàpá Marun tó jẹ́ wípé àwọn ni àkọsílẹ̀ fi yé wa wípé wọ́n pẹ́ jùlọ, èyí tó túmọ̀ sí wípé àwọn ni wọ́n lò ọdún tó pọ̀ jù láyé nínú gbogbo ẹ̀yà ìjàpá káàkiri àgbáyé. Màá mú láti ìkarùn títí lọ dé ìkíní. Ìjàpá tí ó wà ní ipò karùn òun ni abo ìjàpá kan tí wọ́n ń pe orúkọ ẹ̀ ní Harriet. Orílẹ̀-èdè Australia ni ìjàpá yìí ló gbé. Ìwádìí fi yé wa wípé ọdún 1830 ni wọ́n bí ìjàpá yìí, ó dẹ̀ kú ní ọdún 2006. Èyí tó túmọ̀ sí wípé ìjàpá yìí lò 175 years láyé, ọdún márùndínlọ́gọ́sàn, 175 years. Wọ́n ní nígbà tí wọ́n dẹ̀ wọ́n, ó wọ́n bí 150 kilograms. Abo ìjàpá ni o, Harriet ni orúkọ tí wọ́n pè ní orílẹ̀-èdè Australia, ọdún 1830 sí 2006. Ìjàpá tó wà ní ipò kẹrin òun ni ìjàpá kan tán porúkọ ẹ̀ ní Tope Malila. Òun lò 189 years láyé kó tó di wípé ó kú. 189 years ni ìjàpá yìí ló lò kó tó di wípé ó kú. Ọdún 1966 òun sì ni àkọsílẹ̀ fi yé wa wípé ìjàpá tí wọ́n pè ní Tope Malila yìí ló kú. Ìjàpá tó wà ní ipò kẹta láàrin gbogbo àwọn ìjàpá tí wọ́n ti pẹ́ jùlọ láyé yìí, ó ní ìjàpá kan tí wọ́n pè ní Jonathan. Eléyìí tí ẹ̀ ṣì wà láyé títí lọ di òní olónìí, Jonathan the tortoise. Òun ni àkọsílẹ̀ Guinness Book of World Record ló fi ìdí ẹ̀ múlẹ̀ gẹ́gẹ́ bí ìjàpá tó ti pẹ́ jùlọ láyé tó dẹ̀ ṣì wà láyé títí lọ di ọdún tá a wà 2025. Ìjàpá yẹn ni wọ́n porúkọ ẹ̀ ní Jonathan. St. Helena ni ìjàpá yìí ló wà. Ọdún 2025 yìí ní ìjàpá yìí ló máa pé 192 years. 192 years. Òun ni ìjàpá tí ò tíì kú tó ṣì wà lórí èèpẹ̀ tó sì dàgbà jùlọ káàkiri gbogbo àgbáyé gẹ́gẹ́ bí Guinness Book of World Record bí wọ́n ṣe ṣe àkọsílẹ̀. Ìjàpá tó wà ní ipò kejì, Aditu ni wọ́n pe orúkọ ẹ̀. Akọ ìjàpá ni, ó sì gbé 255 years láyé kó tó di wípé ó kú. 255 years ni ìjàpá yìí ló gbé kó tó di wípé ó kú. Orílẹ̀-èdè India ni ìjàpá yìí ló wà nígbà ayé ẹ̀. Wọ́n ní ọdún 1750 ni wọ́n bí ìjàpá yìí, ó kú lọ́dún 2006. Aditu òun ló wà ní ipò kejì. Bó tilẹ̀ jẹ́ wípé àríyànjiyàn ó wà lórí ìjàpá yìí gẹ́gẹ́ bí ọjọ́ orí ẹ̀, torí àwọn kan sọ wípé kò tó bẹ́ẹ̀, ṣùgbọ́n ohun tí àkọsílẹ̀ fi yé wa ni wípé 255 years ni ìjàpá yìí ló gbé kó tó di wípé ó kú. Ìjàpá tó wà ní ipò kíní tó jẹ́ òun ni àkọsílẹ̀ fi yé wa wípé ó ti pẹ́ láyé jù nínú gbogbo ìjàpá káàkiri àgbáyé. Òun ni ìjàpá kan tí wọ́n ń pè ní alàgbà. Ìjàpá kan tó gbajúmọ̀ dáadáa ní nílẹ̀ Yorùbá lórílẹ̀-èdè wa Nàìjíríà níbí. Ààfin kábíyèsí wa Ṣọ̀ún ti Ògbómọ̀ṣọ́ ni ìjàpá yìí ibẹ̀ ló gbé títí tó fi kú. Òjìlélọ́ọ̀ọ́dúnrún ọdún ó lé mẹ́rin, ìyẹn 344 years ni alàgbà ni wọ́n sọ wípé ó fi gbélé ayé. Ààfin kábíyèsí Ṣọ̀ún l'Ògbómọ̀ṣọ́ òun dẹ̀ ni ìjàpá yẹn ló gbé títí tó fi kú. Ìtàn kan sọ wípé kábíyèsí kẹta tó jẹ Ṣọ̀ún ti Ògbómọ̀ṣọ́ ní 17 kìíní kan ló ti mú ìjàpá yẹn wá sáàfin. Èyí tó túmọ̀ sí wípé ọ̀pọ̀lọpọ̀ Ṣọ̀ún ni wọ́n bá ìjàpá yìí ní ààfin tí wọ́n sì fi sílẹ̀, tí àwọn míì tún jẹ tí wọ́n fi sílẹ̀, táwọn míì tún jẹ tí wọ́n fi sílẹ̀ sáyé. Ọdún 2019 ni alàgbà ló kú. Oríṣiríṣi nǹkan la gbọ́ nípa ìjàpá tí wọ́n ń pè ní alàgbà yìí. Wọ́n ní kódà gan àwọn kan máa ń wá sí ààfin tí wọ́n nígbàgbọ́ wípé báwọn bá lè fọwọ́ kan ìjàpá yìí ó ní agbára láti mú àwọn lára dá. A tún gbọ́ wípé ibi tí ìjàpá yìí tí ara ẹ̀ tó ti yọ̀ mọ́ àwọn èèyàn dé, wọ́n ní kò ń fẹ́ jẹ àwọn oúnjẹ tí wọ́n máa ń fún àwọn ìjàpá jẹ. Fún di oúnjẹ tí èèyàn ń jẹ gangan, ìrẹsì, ẹ̀bà, àmàlà, búrẹ́dì àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ ni wọ́n máa ń fún alàgbà tó sì máa ń jẹ. Àwọn kan tún sọ wípé tí alàgbà bá wà níta, tí àwọn èèyàn bá wà nínú ààfin pẹ̀lú kábíyèsí, tí wọ́n bá pariwo kábíyèsí o látinú ààfin, tí alàgbà bá gbọ́ ní ìta, wọ́n ní alàgbà fún rẹ̀ á tẹ orí kodò lásìkò tí wọ́n bá pariwo kábíyèsí. Bírọ́ ni eléyìí bóòótọ́, àwọn tó ṣojú ẹ̀ ni wọ́n ń sọ. Ṣùgbọ́n àwọn onímọ̀ kan sọ wípé kò ṣeé ṣe kí alàgbà ó gbé fún 344 years tá a sọ yìí. Wọ́n ní nítorí irú ẹ̀yà ìjàpá tí alàgbà jẹ́, wọn kì í gbé tó bẹ́ẹ̀, wọn kì í gbé ju bí 100 ọdún, ìyẹn 80 years
sí 100 ọdún 100 years lọ. Wọ́n ní fún ìdí èyí àwọn kan ò gbàgbọ́ wípé alàgbà ó gbé tó bẹ́ẹ̀, ṣùgbọ́n àkọsílẹ̀ tí ó fi ẹsẹ̀ múlẹ̀ kódà tí iléeṣẹ́ ìròyìn BBC tí wọ́n gbé lásìkò tí ìjàpá náà kú, òun ni wípé 344 years òun ni alàgbà ló lò láàfin Ṣọ̀ún. Kódà àwọn èèyàn máa ń fi ń gbàdúrà fún èèyàn wípé wàá pẹ́ láyé, wàá pẹ́ kọrin kése bíi ti ìjàpá tó wà láàfin Ṣọ̀ún. Ju gbogbo ẹ̀ lọ, alàgbà gbé tó bẹ́ẹ̀ kò gbé tó bẹ́ẹ̀ o, ó lo ọ̀pọ̀lọpọ̀ ọdún láyé. Àwọn ìjàpá sì jẹ́ ẹranko kan tí wọ́n máa ń lo ọ̀pọ̀lọpọ̀ ọdún kó tó di wípé wọ́n kú. Ǹjẹ́ títí ìgbà míì tátùn lórí ọ̀fẹ́ láti pàdé, láàbí ò ní ṣe yín bẹ́ẹ̀ ni kò ní ṣàwa náà o. Èmi ni mò ń kí yín jàre. Olúfẹ́mi Omilání lorúkọ tèmi o. Àdìtú Èdùmàrè.